Ẹni tó bímọ tí kò rówó fi tọ́, ó wá ilé ayé asán. Owó gan-an ló máa ń jẹ́ kí ọ̀pọ̀ ènìyàn gbani ní ọ̀gá, tó sì máa sáré jíṣẹ́ fún mi. Bí owó gidi bá wà lọ́wọ́, díẹ̀ ni ohun búburú tí o lè ṣe tí kò ṣe ní àṣegbé láyé. Bẹ́ẹ̀ sì ni owó tabua máa ń jẹ́ kí wọ́n gbọ́ orúkọ rẹ̀ níbi gbogbo. Kí láǹfààní ọmọ tá a bí tá a lówó kan? Ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ mà. Orúkọ mi ni Ọlọ́runkúnlé Ṣẹ̀yọ̀. Mo wá láti ka àròkọ alárìíyànjiyàn. Ǹjẹ́ ọmọ wúlò ju owó lọ? Mo fẹ́ sọ̀rọ̀ nípa ọmọ. Mi ìgbà nǹkan tí ẹ̀ẹ̀kejì mi sọ. Ìdí ni pé nígbà tí bàbá àti ìyá bá ti dàgbà, tí ẹ̀kọ́ ṣe ń gbé tí ẹsẹ̀ ò ṣe ń gbé, ọmọ ní ń tọ́jú ẹni. Bákan náà ni àwọn Yorùbá tún gbàgbọ́ pé ẹni bá bímọ kò kó àrùn fún un, nítorí pé ọmọ ló máa tọ́ iná orúkọ òbí rẹ̀ káàkiri ayé. Ẹ káàárọ̀ òbí, orúkọ mi ni Ọ̀gẹ̀nẹ̀ Tẹ́gbà Success. Mo wà níbi bí láti ka àròkọ alárìíyànjiyàn tí ń ṣe ǹjẹ́ ọmọ wúlò jowó lọ bí? Bẹ́ẹ̀ ni ọmọ wúlò jowó lọ, nítorí pé orúkọ ọmọ là ń pè mọ́ ẹni bíi ìyá alágbájá, bàbá alágbájá. Kí ni àǹfààní owó ta ní tà lè fi rọ́mọ fi tọ́? Nítorí pé tí òbí ò bá lówó, tí òbí ò bá lówó, ọmọ á dolówó lọ́jọ́ ọ̀la tí á gbórúkọ òbí rẹ̀ ga. Tí òbí bá wà ní ipòkípò, tí kò sí ẹbí àti ará, ọmọ kò sábà wà pé ọmọ á fi òbí rẹ̀ sílẹ̀. Ṣé? Bákan náà ni àwọn Yorùbá tún kọ̀wé pé bí iná bá kú, á fọ orí bojú, bí ọ̀gẹ̀dẹ̀ bá kú, á fọmọ rẹ̀ rọ́pò, bí aládé ò sí ilé, ọmọ ní ń jogún ẹni, ọmọ ní ò jogún àwọn ọlọ́dọ̀ wa. Ẹ ṣé. Owó ṣe pàtàkì àbí kò ṣe pàtàkì, ṣùgbọ́n ọmọ náà tún ṣe bàbá ti lówó tán káàbá lọ́mọ. Ìgbà mìíràn a máa gbàdúrà kọ́ lọ́tẹ̀ mú owó lọ kó mú ọmọ wá. Mo gbàdúrà méjèèjì kò ní wọ́n wá. Ẹlẹ́kẹta náà àlàáfíà kò ní wọ́n wá. Ẹ ṣé púpọ̀. Ní báyìí, a fẹ́ ṣe àfihàn gángan àti ajé àti ṣẹ̀kẹ̀rẹ̀. Ṣẹ̀kẹ̀rẹ̀ ọ̀kìnrin òde ìbànújẹ́. Òbí kan ló rà fún wa, mo fẹ́ ká pàtẹ́wọ́ fún un. Ẹnjiníà Adé Jùmọ́lá, wọ́n ní ọmọ méjì síbí. Àwọn ló fi owó ránṣẹ́ sí wa láti UK. Wọ́n ní ká ra àwọn kìíní fún lílo wa nílé ìwé wa. Mo mọ̀ pé tó bá dọ̀tí tó ń bọ̀ náà, àwa náà a máa ra nǹkan kan àbí kejì. Torí kò yẹ ká rí pé ìlú ọlọ́wọ́ yẹ kó wà ń sìn. Àwa ra kóńgà náà kò bàjẹ́ àti gìtá àbí. So mo fẹ́ ká bá wa pàtẹ́wọ́ fún òbí yìí o. Ó ní pé mi ò ní bẹ́ẹ̀ mọ̀ nìyí o dáadáa, but mo ṣàfihàn bí lẹ́ẹ̀kan. Àti ajé. Ẹ ṣe ọ̀rọ̀ bá mi pàtẹ́wọ́ fún ọ lẹ́ẹ̀kan sí. A fẹ́ pe mọ́mì wa, wọ́n bá gbàdúrà fún òbí tó ṣe irú nǹkan náà. Láti Ọlájídé, wọ́n bá gbàdúrà fún àwọn òbí wa yìí. Ó fi owó ṣọwọ́ sí wa láti ra àwọn sílé ìwé wa. Àwọn ilé ìtọ́lọ́wọ́ tààrà fáwọn ọmọ wa ó ti ń fọ́. Ilé ò lè tètè fọ́ bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ fún wọn láyè. Láti tẹ́ bá fi English gbàdúrà, a máa ẹ ti mọ iye tẹ̀sán 1,000. Ẹ bá fi English gbàdúrà 1,000 ní o. Olúwa Ọlọ́run alágbára, ọba tó ní gbogbo agbára lọ́wọ́, agbẹ́yìnga fògo forúkọ Olúwa ẹ̀bùn pẹ̀ wá. Mẹ́ta lọ́kàn ẹgbà ẹ̀yìn wa o.
bàbá lórí ilé ìwé yìí àdọ́jọ́ léde ọjọ́ náà pé Olúwa ẹgbẹ́ ọpẹ́ wa lórí àwọn ọmọ tó wà ń bí àwọn òbí lórí ẹnikẹ́ni Olúwa ẹgbẹ́ ẹ̀yìn wa o bàbá àwọn òbí tí wọ́n ra ohun èlò síbí lẹ́nu orúkọ Jésù ọ̀rọ̀ ìbùkún fún wọn ọ̀pọ̀lọpọ̀ orúkọ Jésù Olúwa ìfúrọ́pò fún wọn torí ọmọ tí wọ́n torí ṣe léyìí ọmọ náà mọ̀ ní kò ní bàjẹ́ o gbogbo àwọn ọmọ kọ̀ọ̀kan tó wà níbí lórúkọ Jésù orí wọn á kọ òkè o àwọn olùdásílẹ̀ àti gbogbo àwọn ìsọ̀gbé wọn lórúkọ Jésù wàhálà òní débẹ̀ nìkẹ́ni torí ọmọ tí gbogbo yín ṣe péjọ lónìí lórúkọ Jésù mo láwọn ọmọ ní àdébí gíga o ohun tí ẹ ṣe léyìí sí lórúkọ Jésù tó bá dọdún tó ń bọ̀ ẹ ó tún ṣe ọ̀pọ̀lọpọ̀ ó ti rí bẹ́ẹ̀ o àṣẹ ti gùn Jésù Olúwa wa. ẹ bá mi pàtẹ́wọ́ fún dáàdi wa so ní báyìí a fẹ́ pe àwọn ọmọléèwé àti àwọn òbí wọn fún kí náà pè ní fọ́tò yíyà àwòrán yíyà àwòrán a bẹ̀rẹ̀ láti ìwé kẹfà.